Mo kí yín ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ni arákùnrin Ísákì bí ẹ ṣe mọ̀. A tún ti mú ìtàn ti ọ̀sẹ̀ yìí wá. Ìtàn ti ọ̀sẹ̀ yìí dá lórí Dínà. Ṣé ti gbọ́ orúkọ yẹn rí? Ìkan lára àwọn ọmọ Jákọ́bù ni. Dínà náà wà nínú àwọn ọmọ náà. Ẹ jẹ́ kí a wọnú ìtàn náà. Lẹ́yìn aáwọ̀ tó ń bẹ láàrin Jákọ́bù àti Ísọ̀, wọ́n yanjú aáwọ̀ náà. Jákọ́bù sì lọ tẹ̀dó sí ìlú Ṣékémù ní ilẹ̀ Kénáánì. Ó kó ẹbí ẹ̀ àti gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ àtọwọ́ ìsìn tí ó ní, ó kó wọn lọ sí ìlú Ṣékémù yìí. Wọ́n sì ń gbé ní ìlú náà. Ọmọ ẹ̀ tó ń jẹ́ Dínà bá ní jẹ́ kí n tiẹ̀ wo àwọn ọmọbìnrin ìlú náà, jẹ́ wo bí ìlú náà ṣe rí. Ló bá rìn lọ ló ń lọ sí inú ìlú. Nínú ibi tó ti ń lọ nínú ìlú náà ni ọmọ aládé ìlú náà Ṣékémù bá rí. Ó ní ọmọ ló rẹwà báyìí. Ló bá pè é, ló wọlé tọ̀ ọ́. Nígbà tó wọlé tọ̀ ọ́, ó sì mọ̀ ọ́. Nígbà tí ó mọ̀, ìròyìn yìí ó tàn káàkiri títí dé ó fi kan bàbá rẹ̀ létí. Eléyìí sì jẹ́ ìbànújẹ́. Ìgbéyàwó jẹ́ ohun tó níyì, ṣùgbọ́n tó bá tiẹ̀ jẹ́ ìgbéyàwó láàrin onígbàgbọ́ àti onígbàgbọ́, àbí ṣùgbọ́n kí ni ká ti gbé àwọn aláìkọlà. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin sì dé. Àwọn náà gbọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, ó mú ìbànújẹ́ bá gbogbo ẹbí náà. Nínú ìbànújẹ́ ni wọ́n wà. Ṣùgbọ́n ní òde lọ́run, Ṣékémù lọ bá bàbá rẹ̀. Ó sọ fún bàbá rẹ̀ pé, bàbá, mo fẹ́ràn ọmọbìnrin yìí, àṣìṣe ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fẹ́, mo fẹ́ fẹ́ ni. Ohun tó bá máa gbà ẹ jẹ́ kí n mọ̀. Bó jẹ́ owó orí ẹ̀ la máa sọ, ẹ jẹ́ ká sọ, mo fẹ́ fẹ́ láya ni. Bàbá rẹ̀ bá gbéra àti òun, wọ́n lọ sílé Jákọ́bù. Ìgbà tí wọ́n délé Jákọ́bù, nínú ìbànújẹ́ ni wọ́n wà. Wọ́n nílò láti bẹ̀ bàbá ẹ̀ má lù, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ní báyìí a fẹ́ fẹ́ ọmọ yẹn ni, a fẹ́ ṣe ohun tó yẹ ká ṣe, a fẹ́ gbé níyàwó. Ṣùgbọ́n àwọn ọmọ Jákọ́bù bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé a lè fi ọmọ tiwa àbí ní àbúrò tiwa, a lè fún yín o, torí ó jẹ́ ohun àbùkù kí àwa kó fẹ́ aláìkọlà. Àwọn bá sì òkè kí ni ṣíṣe, kí ni ká ṣe? Wọ́n ní ẹ máa nílò láti ṣe ìkọlà kí wọ́n dá wọn. Wọ́n bá sì gbà, àbí àwọn náà fẹ́ fẹ́ aya. Gbogbo ọkùnrin wọ́n ṣe ìkọlà yìí. Ìkọlà sì jẹ́ ohun tó máa ń dunni lọ́pọ̀lọpọ̀. Téèyàn bá tiẹ̀ ṣe, èèyàn máa jẹ́ aláìlera, ó ní lè ṣe ohun kan títí tí ó máa fẹ́ jìnnà. Nínú ìrora yìí ni wọ́n wà àti àìlera yìí ní Sámúẹ́lì àti Léfì ti mú idà, wọ́n sì fi kọlu gbogbo ọkùnrin Ṣékémù àti bàbá wọn àti gbogbo ọkùnrin wọn kọlu wọn. Wọ́n sì mú àbúrò wọn kúrò ní ọ̀dọ̀ Ṣékémù. Eléyìí jẹ́ ìbànújẹ́ tí ó tàn káàkiri. Ó tún ta sí Jákọ́bù létí. Inú Jákọ́bù sì bàjẹ́. Ló sọ fún àwọn ọmọ rẹ̀ pé irú ìwà wo lẹ ṣe yìí? A wá tẹ̀lé sí bíbá yìí ni. Àwọn aláyìí wọ́n pọ̀ jù wá lọ, tó bá kọlù wa, wọ́n lè pa wá. Àwọn ọmọ Jákọ́bù náà sì fèsì dá lóhùn wípé, bàbá wa ṣe bí wọ́n fipá bá àbúrò tiwa náà sùn. Ó jẹ́ ohun ìbànújẹ́ gbà. Kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìtàn yìí? Ẹ jẹ́ kí n wò nínú comment section. Kí ni nǹkan tí ẹ tún rí kọ́ nínú ìtàn yìí? Nǹkan tèmi rí kọ́ ni wípé gbogbo ibi tí a bá fẹ́ lọ, ẹ jẹ́ ká máa fi tó Ọlọ́run létí. Ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run wò nínú ìrìn àjò wa. Ọlọ́run ṣé kí n ṣe báyìí? Ọlọ́run ìgbésẹ̀ ni mo fẹ́ gbé, báwo ni kí n ṣe ṣe?
wọ́n ní ìgbà tá a bá fi lé Olúwa lọ́wọ́ kì í fọ́, àbí? Mo rọ̀ yín, gbogbo ìgbésẹ̀ yín ẹ máa fi lé Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ṣe ń lọ ní ọ̀sẹ̀ yìí, ojú Olúwa á máa bá yín lọ. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.